ọ̀pẹ̀lẹ̀ yóò tọ́ da tí kù délẹ̀ dá fún pèrègede tí í ṣe èyí ojúmọ́. Ojúmọ́ tó mọ́ wa lé ní ojúmọ́ ire ní pèrègede ìwọ ní èyí ojúmọ́. Àjíire bí gbogbo àwa ọmọ Odùduwà. A kú òwúrọ̀, a kú ojúmọ́, ojúmọ́ tó mọ́ wa lé ní ojúmọ́ ire ní. Ọ̀yẹ̀ kì í là kí ló bólóko. Ẹ̀là kì í bági oko wọ́wé. Ojúmọ́ òní á sọ̀ wá sówó. Ọ̀sẹ̀ yìí á sọ̀ wá sọ́mọ. Oṣù yìí á sọ̀ wá sáìkú baálé ọrọ̀. Lọ́lá Ifá lọ́lá àṣẹ Elédùmarè. Èmi ni tí yín tòótọ́, èmi ọmọ yín Ifákúnlé Abísóyè, àwélé ayólé Ifá. Ifá tí mo mú wá fún wa lé ní Ifá tuntun ni Ifá Ọ̀yẹ̀kú méjì. Gẹ́gẹ́ bí bàbá wa Ọ̀rúnmìlà tí fi ṣe kọ́ wa. Obìnrin kan rèé. Orúkọ rẹ̀ ń jẹ́ Ṣubúọlá. Ṣubúọlá rèé. Ó lówó tó pọ̀. Ó lẹ́ṣin léèkàn. Ó ní wọ̀fà tó pọ̀. Ó nẹ́rú tó pọ̀. Ṣubúọlá wá fojoojúmọ́ fẹ́ kú ṣògbérè ara nítorí ọmọ. Ló ṣe tàwọn babaláwo rẹ̀ lọ. Ó ní ilé ayé tó ń wá yìí, òun ò wáyé asán. Òun dọmọ láyé. Àwọn èèyàn náà wọ́n mọ̀ òun sọ́lọ́mọ láyé. Wọ́n ń pò òun ní ìyá lágbájá. Òun ni Ṣubúọlá ń rúbọ sí. Àwọn babaláwo Ṣubúọlá pẹ́tẹ́yẹkú. Pẹ́tẹ́yẹkú. Àtẹ́lẹsẹ̀ ní tí ń rìn lọ́nà àwọn lọ́dá bá fún Ṣubúọlá. Ìgbà tó máa wọ́ kan ọ̀tún orí ọpọ́n. Wọ́n rọ́mọ Ifá kan. Wọ́n wọ́ kan òsì orí ọpọ́n. Wọ́n rọ́mọ Ifá kan, Ifá kan àti Ifá kan. Ifá Ọ̀yẹ̀kú méjì. Gẹ́gẹ́ bí bàbá wa Ọ̀rúnmìlà tí fi ṣe kọ́ wa. Ìgbà tó dáfá yìí tó wọ́n sọ fún Ṣubúọlá. Wọ́n pé yóò sì dọ́lọ́mọ láyé. Wọ́n ní ṣe ni kó lọ rúbọ. Kó lọ gba Ifá. Kó bọ Èṣù. Kó bọ Ògún. Ṣubúọlá sì gbójú ẹbọ rú. Ó tìrẹ̀ ọ̀pẹ̀ kọ́lẹ̀. Ó fàsùn kọ́lẹ̀ ẹbọ kẹ́rẹ́rẹ́. Ṣubúọlá inú rẹ̀ wá ń dùn. Ṣubúọlá wá dolóyún. Ó sì dọ́lọ́mọ. Inú rẹ̀ wá ń dùn. Ijó ló ń jó. Ayọ̀ ló ń yọ̀. Ṣubúọlá wá náà máa tún Fá ṣe. Àwọn babaláwo rẹ̀ wá ní kì í tún Fá ṣe. Torí tí Fá ẹni bá ṣẹ, aláwo ẹni là yìn. Àwa máa yin Fá. Ifá máa yan Ọlọ́run. Ẹ̀rí ọ̀nà tó gbà tó fi tèní máa jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀rẹ̀. Torí eku lẹ́bọ, ẹja lẹ́bọ, owó tó dàbọ̀ ń bẹ lẹ́nu aláwo, àṣẹ rẹ̀ ń bẹ lẹ́nu ti Fá. Pẹ́tẹ́yẹkú. Pẹ́tẹ́yẹkú. Àtẹ́lẹsẹ̀ ní tí ń rìn lọ́nà. Dá fún Ṣubúọlá. Ilé títí ń rìn láàgàn. Tó fi ojúmọ́ kọminú ogun. Lápẹ́ ó kara lẹ̀ ẹbọ lápẹ́ ó máa mú ṣe. Ǹjẹ́ Ṣubúọlá o, ọmọ ń tẹ́ni, àbá àlógún ẹrú, ká lọ́gbọ̀n wọ̀fà. Ṣubúọlá o, ọmọ ń tẹ́ni, ẹni tí a bá dáfá yìí fún, tó lúwa ẹ̀ tó bá ń wọ́mọ, tó bá mẹbọ́ rú, tó bá sì ṣe gbogbo nǹkan ta ní kó ṣe, tó bọ Ògún, tó bọ Èṣù, tó rúbọ, yóò sì dọ́lọ́mọ. Lọ́lá Ifá, lọ́lá Elédùmarè ọba tó dá gbogbo wa. Ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣàmì ẹ̀. Ètò wa ní tòní kò ní ju ṣókí báyìí lọ. Àbúrò àbọ̀yè. Gbogbo àtọ́.